Hello everyone, welcome back to Tony Talks. To all my beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye. Sherry, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìyá mi àti bàbá mi, ẹ̀yin sister mi, ẹ̀yin brother mi, ẹ̀yin tó jẹ́ wípé tí nǹkan bá ṣẹlẹ̀, you always give me benefit of doubt. You always listen to my side. Social media is far from real life. No matter how rich, no matter how eloquent, no matter how powerful, politically, radically, spiritually, real life, if anybody take you on social media trial, do not keep quiet. I am begging you. I've been there. I've been the victim for a very long time. There was a time I don't even use social media. I don't talk. But at a point, I need to speak up. And the greatest weapon, the greatest, most destructive weapon laying in London and blackmailer is Lizzy Anjorin speaking up. They will be the one to say, Lizzy Anjorin ma sọ̀rọ̀ mọ́. If I didn't talk, they will say, ẹ jẹ́ ká lọ tọ́jà ẹ̀. They will say, ó tún ti ń sunkún. They will say, kò lè gbójú jáde. And they will be crying for kó má sọ̀rọ̀. They don't know what they want. If you are in a marriage, speak up, but don't come online. If it is within your family, speak up, but don't come online. Except if people bring you to online. If it is social media trial, do not keep quiet. Oh God, ṣé Zzy ò wá rí? A ní kí Zzy fún wa ní fídíò. Ta ló ní fídíò ọmọ yẹn? Kí lórúkọ ọmọ yẹn? Phone number gan wà lọ́wọ́ mi, details ẹ̀ wà lọ́wọ́ mi. Short ye. Share this social media. Social media. If anybody take you on social media trial, do not keep quiet. Thank God. Pé mo sọ̀rọ̀ sókè. Tó bá pé mi ò di speaker ni, maybe I will not be here today. Maybe I will not be here today. Maybe. It has gotten to a stage or to a point that mo realize wípé àtàgbà tọmọdé, a lot of people wọ́n ní mind of their own. Tọ́n bá dé wà lẹ́yìn ẹlẹ́ni, irọ́ ni o. Wọ́n máa yí padà lọ́la, wọ́n á tún dé padà lọ́tùnla. Wọ́n á tún dé padà lọ́tùnla. So, téèyàn bá parọ́ mọ́ ẹ, sọ nǹkan tójú ẹ bá rí. Society. Mo fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan kan. Mo dẹ̀ rí fídíò yẹn tí Zzy máa ń ṣe fídíò yẹn sí yẹn. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe show fún mi? Gbogbo yín tẹ́ ń ṣe show fún mi. Logic kan ni mo fẹ́ lò fún yín. Àwọn tó rán yín níṣẹ́, logic tó ń lò fún mi ni máa lò fún yín. By the time tí bá bẹ̀ sí ń lo logic yẹn fún yín, kò ní sí speaker kankan mọ́ lórí TikTok. Àwọn tó máa ń rán yín níṣẹ́, ó ní logic kan tó ń lò fún mi. Àánú yín máa wá ń ṣe mí pé tí bá lo logic yẹn fún yín. Manager, ó wọ speaker jọ fún mi ní fídíò ọmọ tó borí tó máa ń bú wa yẹn. Ọmọ tó lọ Libya tó deport yẹn. Tó wá láti Libya bẹ́ẹ̀. Fún mi ní fídíò ẹ̀. Okay. Orí fídíò kan tó ló ṣẹ̀ṣẹ̀ fún wa. Bẹ́ẹ̀ ni ma. Sáré fún mi nísinsìnyí jọ. Sáré fún mi. Mo sọ̀rọ̀ kan fún yín ní 2-3 weeks ago. Mo kọ́kọ́ fẹ́ play fídíò ọmọ yẹn kí n tó wá wọnú show tí mo fẹ́ ṣe lọ. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín lélẹ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín lélẹ̀.
Orente tó ṣèyàwó ní last week. It's quite unfortunate. Bí society Nigeria ṣe rí. Mo rí ọ̀pọ̀lọpọ̀ social media users láti fi ọ̀rọ̀ ọmọ yẹn láti fi ṣe àwọn case studies, but mo rí pé everybody fail woefully. Mo rí pé ẹni tí ò ṣe aburú wọ́n dá burú lé lórí nítorí pé wọ́n fẹ́ trend. Number one, mo sọ fún yín ní 2-3 weeks ago. Mo ní tó bá ń wá bàbá láyé, mo ní kó package ara ẹ̀ nǹkan tó lè fi rí bàbá láyé. Mo ní tó bá rí bàbá láyé tán, mo ní kí ló fẹ́ fi package ara ẹ̀ níwájú bàbá láyé. Ẹ má get it twisted. Kò kí ń ṣe gbogbo èèyàn ló máa fẹ́ bàbá láyé. Kò kí ń ṣe gbogbo èèyàn ló máa fẹ́ bàbá láyé o. Kò kí ń ṣe gbogbo bàbá láyé ló lówó lọ́wọ́ o. Kò kí ń ṣe gbogbo bàbá láyé le expiring date ló máa short àbí ló máa longer. Ìtorí ẹ̀ ló ṣe dá kóbìnrin máa níṣẹ́ lọ́wọ́. Tẹ́ bá wo Orente tó ṣègbéyàwó, kí ni mo admire lára ọmọ yẹn? Ọmọ yẹn dá dúró. Awakọ̀ ọmọ yẹn wá sílé ayé. Minister for tójúbọ family oní family. Tẹ́ bá rí ní gbogbo police station, ǹjẹ́ máa ń rọ́ ọmọ yẹn lẹ́yìn ẹ̀? Notice kankan pọ̀ ọmọ yẹn. Ọmọ yẹn dá dúró fúnra rẹ̀. Ṣé rí nígbà tí ẹ̀yin tán kó sínú group tí wọ́n ń waste ayé yín, tí wọ́n ń fi orí yín gbé pè, ọmọ yẹn wà lórí street. Ọmọ yẹn wà ambassador kiri. I hope you notice that about that girl. Ọmọ yẹn mọ bí tí wọ́n ti ń bọ̀. Ọmọ yẹn ń sùn. Ọmọ yẹn ti fún ìwé ara ẹ̀. Ó ti ní connection lọ́dọ̀ àwọn ará Lekki, lọ́dọ̀ àwọn ará Banana Island, láìsí support ìyá ẹ̀. Àwọn ará Lekki àtàrà Banana Island tó ní kí wọ́n jókòó kó máa ṣépè fún. I hope you learned that from that girl. Ṣé rí wípé awakọ̀ ọmọ yẹn, lifestyle awakọ̀ ọmọ yẹn, ṣé notice wípé lifestyle yẹn yàtọ̀ sí lifestyle Orente. Orente kò lo image awakọ̀ ẹ̀ o, kò lo fame awakọ̀ ẹ̀ o. Ṣé rí gbogbo nǹkan tó pull yẹn, ọmọ yẹn ló pull ẹ̀, personality ẹ̀. Ǹjẹ́ ẹ rí ọmọ yẹn ní TikTok kó wá gba gift card rí àbí kó wá gba nǹkan mi mọ bọ́ yẹn ṣe kíní ẹ̀? Mi ò ní kó lo TikTok o. Èmi mo kàn ń sọ, you see, in life a máa wo positive and negative side of life. Tó tọrọ bá délẹ̀ ká sọ. It's quite unfortunate. Lizzy Anjorin tí wọ́n paint láburú fún yín. Lizzy Anjorin òun ló wà harmless jù, because I see positive side of many things. It helps me in the society. Tẹ́ bá wo lifestyle ọmọ yẹn, ọ̀pọ̀lọpọ̀ yín ti gbé pressure lé ya yín lórí pé iná fẹ́ ru wedding yẹn. Ẹ lè rí o. Ẹ lè rí nǹkan tó jù bẹ́ẹ̀ lọ. Ẹ dẹ̀ lè rí nǹkan tó má tó bẹ́ẹ̀. Single-handedly ọmọ yẹn ṣiṣẹ́ lórí ara ẹ̀. Single-handedly ọmọ pẹ̀lú ekéré tó, bóyá rìnrìn ẹ̀ tó wọn gé orí ẹ̀ sọ́hùn o. Bóyá rìnrìn ẹ̀ tó wọn rí òhù ẹ̀ o. Ọjọ́ tí èèyàn kan sọ pé òun rí òhù ẹ̀ ó ṣe ṣòṣọ́ yẹn, ó lámì Ọlọ́run wà lẹ́sí òun. Ó ní kó gbé fídíò ẹ̀ síta. Fortunately fún Gistlover ò blog anything nípa ẹ̀. Gistlover no blogging that lady. Ó really help ẹ̀. Tó bá fẹ́ parọ́, wọ́n ní Gistlover ò blog ẹ̀. Tí Gistlover bá fẹ́ blog ẹ̀, ọjọ́ tó sọ pé ìhòhò ẹ̀ jáde yẹn, kó má jẹ́ ìhòhò ẹ̀, Gistlover máa lọ wá ìhòhò ní òhò
láti blackmail ẹ this love of blog ẹ kó tó lọ gbé pressure lé yẹ ẹ lọ́rùn kó tó gbé pressure lé bàbá ẹ lọ́rùn kó tó gbé pressure lé rẹ lọ́rùn má gbàgbé pé ọmọ yín ò bá yín sí nínú ẹgbẹ́ àwọn tó ń troll èèyàn kiri àbí àwọn WhatsApp group tán kó yín sí ó bá ọmọ yẹn níbẹ̀ attitude ọmọ yẹn nínú society ṣojú attitude ẹ̀yin tán kó sínú WhatsApp group pé kẹ́ lọ máa ṣépè fáwọn tó ti dá fún ìrìnsí ọmọ yẹn courage ọmọ yẹn carry smile package ẹ̀ wá rí pé ó yàtọ̀ sí ti atukọ̀ ẹ̀ wáyé ó yàtọ̀ níbi tí ìyá bá ti ń fọwọ́ lálẹ̀ níwájú police station ó lè rọ ọmọ yẹn ń bẹ̀ láyé o Only ma sọ fún mi pé you see cordial relationship forget it I am not like that there is nothing like that over my dead body tó tọrọ bá wà ká sọ mo kàn jẹ́ kẹ́ mele pé always observe the positive side of people wọ́n ti fi ọmọ yẹn ṣe àwọn aburú tó pọ̀ ṣótiyé but look at that girl critically ṣó wà nínú gúrùpù ibi tí wọ́n kó yín sí tó ti máa ń san 20,000 fún yín lọ́sẹ̀ àbí lóṣù pé kẹ́ lọ bá tèèyàn jẹ́ wọ́n ní ogun ní ṣi ni mú èpè ò kì í ṣìyàn jà ìwọ tó jẹ́ pé ṣe troll ló yàn láàyò lórí íńtánẹ́ẹ̀tì má gbàgbé pé o ti gba báṣí èpè léra wọn má háyà ọmọ yẹn o ṣorí gbà tó ń fún wọn ní 20,000 lọ́sẹ̀ àti lóṣù pé kó lọ máa forí gbẹ èpè àti àdàbí ọmọ yẹn wà nílé àwọn ọ̀rẹ́ káàkiri ní àwọn ibi tó dọ́ṣọ̀ ní àwọn ibi tó dá Adley ló máa fi rí ọmọ yẹn Adley wàá rí pé ó máa wá kí atukọ̀ ẹ̀ ó máa wá kí ẹ mọ nǹkan tí mo pè látukọ̀ ó máa wá kí atukọ̀ ẹ̀ observation ni mo fẹ́ kẹ́ wò observation ẹtì yẹn ni mo fẹ́ kẹ́ wò ó máa wá tó bá kí atukọ̀ ẹ̀ ẹ rí pé kì í ṣe ọmọ tó máa ní màmí kí la máa jẹ láàárọ̀ yìí kò ń ṣe ọmọ tó máa wò pé nítorí pé ibi táwọn ti ń bọ̀ ẹ rí pé ọmọ yẹn ò break down rí online kó wá sọ̀tàn nígbà kan àwọn kó wá break down kó wá máa sun ọmọ yẹn ò ṣe rí o package yourself I'm not saying everything is perfect I'm not saying that everything Bíbélì gan sọ wípé nínú ogun wa láti máa jẹ Bíbélì sọ bẹ́ẹ̀ pé nínú ogun wa láti máa jẹ ṣó mọ̀ pé wọ ìyá tiẹ̀ ó lè má lẹ́nu bẹ̀ débi pé ó lè bẹ mú Gistlover dání mo kàn fẹ́ kó o wò síra wọn ni orí ọ̀fẹ́ tọ́mọ yẹn rí gbà mo rò pé anybody lè rí gbà tẹ́ bá ní gan látọ̀run Gistlover ò ní jẹ́ kẹ́ rí lò I hope you know that orí ọ̀fẹ́ tó rí gbà tẹ́ bá rí gbà Gistlover ò ní jẹ́ kẹ́ rí lò know that and know the truth tètè package má worú orí ọ̀fẹ́ yẹn má wò kó má rí gbà package ara ẹ̀ má rò pé ó ṣe gbá ìyẹ́ ẹ̀ kíní kan èèyàn kan sọ pé inú flight àwọn kan sọ pé inú ọkọ̀ ojú omi àwọn kan sọ pé matchmaking whichever way má rò pé wọ́n máa ríru orí ọ̀fẹ́ yẹn gbà torí pé irú orí ọ̀fẹ́ títí ẹ yẹn tí wọ́n bá rí Gistlover máa dúró tán ó máa dúró tán ó jẹ́ social media person ó jẹ́ social media person àwọn family member gan tó bá ti mú ẹ débẹ̀ Gistlover máa make sure pé ó bọ́ now go and work on yourself yé fi orí gba èpè mọ́ rántí wípé ọmọ yẹn most especially ẹ̀yin tó kó sí group ẹ̀yin tó kó sí group tẹ́ máa ń bá wọn bully èèyàn kiri ẹ rí pé àwọn tó kó yín sí group wọn gbé ọmọ wọn síbẹ̀ o àbọ̀mọ́ wọn wà nínú group tán tí ní kẹ́ lọ máa ṣe pé ṣọ́ fọmọ wọn sí group yẹn wọn ò fọmọ wọn síbẹ̀ wàá rí wípé yàtọ̀ sí pé òun náà ò yàtọ̀ sí pé ó ń ṣe kíní ok ẹ lísìn ẹ gbọ́rù ọmọ yìí nísìn ẹ jẹ́ ká jọ gbọ́rù ọmọ yìí mo fẹ́ fi ṣe case study mo ṣe ń sọ̀rọ̀ yìí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń send fídíò yẹn sí mi ẹ máa gbọ́ ẹ máa gbọ́ ẹ máa wẹ ẹ mọ ọmọ yìí náà
ẹni tó fẹ́ bá wa sọ̀rọ̀ yìí kò dáa fún àwọn tó ní o. Ó ti lọ Libya. Wọ́n ti deport ẹ̀. Ńgbà tó dé láti Libya. Bóyá ẹ̀kẹta bẹ́ẹ̀ kẹrin tó máa ṣe show fún wa rí. Ọmọ tó ṣe ìyàwó yẹn. Ọmọ tó ṣe ìyàwó yẹn. Ǹjẹ́ rí nínú group náà tí ń fún yín lówó tán tí ń wúrú wà, má gbọ́. Mo mọ̀ nù ní ṣe competition. Ṣé o gbọ́? Wedding mi dájú wedding rẹ̀. Ṣé o gbọ́? Ó ní Lizzy ń bọ́ ọmọ inú ẹ̀ ṣe competition kò lè parọ́. Kò lè rí mítì. Ṣé bọ́ ọmọ inú mi ni? Ṣé ọmọ inú ti yín ni? Ẹ jẹ́ ń bá ṣe competition. Nǹkan tí mo kọ̀ mọ̀ ni pé gbogbo yín tẹ́ ń push fake narrative. Bẹ́ẹ̀ bá bí gba ọmọ ẹ̀bùn sàárè wọn àdàbí tó bá jẹ́ pé òtítọ́ lẹ́ ń sọ. Ti tèmi nìyẹn. Ṣé bó mọ̀ pò tó wà? Àṣà àtijọ́ tó bẹ̀rẹ̀ show fún mi. Àṣà àti show yìí ń ṣe ní náà ṣe play show yìí. Sórí àwọn tó rán yín níṣẹ́. Concept tó ń lò fún mi ni máa lò fún yín. Concept tó ń lò fún mi ni máa lò fún yín. Tó bá tásìkò yẹn, wọ́n ti ń ṣàyín ní kankan. Wọ́n ti ń mú yín kankan. Concept tó ń lò fún mi ni máa lò fún yín. Àwọn tó rán yín iṣẹ́. Sórí àwọn èèyàn rò pé mo gọ̀ ni. Pé ṣé mi ò lè fọlọ́pàá gbé yín. Sórí tí mi ò bá ní sùúrù báyìí, wọ́n á tún fi yín gba donation. Lizzy ń ṣépè ṣẹ́yìn ń ṣàdúrà. Kí ló ń jẹ́ bully? Ṣé bẹ́ẹ̀ máa wá ń ṣépè ni? Ṣé bẹ́ẹ̀ máa wá ń ṣépè ni? Ẹ ṣépè, ẹ máa pa Kausara fọkàn balẹ̀. Èmi mọ̀ play show ẹ. Torí mi ìfẹ́ gbọ́ wọ́n fọwọ́ lágbá ẹ lójú. Wọ́n fọwọ́. Àìmọye tó wà lẹ́wọ̀n nù yín, èmi ò ń pariwo. Lọ bèrè àwọn legal team tí mo kó lọ sí Ìlọrin. Tó bá há sí wọn lọ́wọ́ ò lè bọ́ ńbẹ̀. Lọ bèrè. Èmi ò bá yín, sórí gbogbo wájọ máa náwó yẹn ni. Àtẹ̀yìn o, àtàwọn tó ń kó yín bọ́ síta. Má dẹ̀ máa ṣe show. Máa fìdí yín hàn. Kọ́ má bàa sọ pé, Lizzy, ṣé bó bú mi mo bú ìwọ ló kọ́kọ́ wá fún mi. Èmi ò dẹ̀ ń pariwo. Sórí àwọn lọ bèrè. Legal team tó lè tẹ̀lé èèyàn dé court. Tó dẹ̀ yíṣẹ́ padà tó délé ẹlẹ́sẹ̀kẹsẹ̀ lọ bèrè. Lọ bèrè. Sórí nǹkan tó máa ń ṣe mí ni wípé àwọn tó ń rán yín síta wọ́n mọ̀ọ́mọ̀ bà yé yín jẹ́. Wọ́n tọ́jú àwọn ọmọ tiwọn. Wọ́n kó yín síta láti fi tẹrí ba gbogbo àwọn ọmọ. Wọn ò fẹ́ kán rí àwọn ọmọ lọ́mọ kankan. Wọn ò dẹ̀ fẹ́ kán rí ẹ̀dá kankan tó ń ṣoríire. Àwọn tó kó yín síta. Wọn ò consider the spiritual consequence of it. Èyí tá a gbé lọ sẹ́wọ̀n recently. Àsàdìgbà tó dénú court kò jẹ́wọ́. Ńgbà tí wọ́n fún ní bail condition tí ó lè meet up. Ó ṣẹ̀ṣẹ̀ wá ń ká. Ṣé mo sọ̀rọ̀ síta? Mi ò ní sọ̀rọ̀ síta. Ṣé o mọ̀ pé àwọn tó gbéṣẹ́ fún yín, àwọn tí kọ́kọ́ pópá àwọn mọ̀ọ̀yàn, àwọn lẹ́nu, àwọn ní connection. Bọ̀ nǹkan tí mo fẹ́ kó mọ̀ ni wípé pẹ̀lú ẹnu wọn àti connection wọn, sórí pé kò gbé mi mú vanish. Ibẹ̀ ló máa fi mọ̀ pé èèyàn jẹ́ èèyàn lọ. Power pass power. Sórí ẹni tó bá ní agbára kò kí ń lò ó. Ẹni tó bá ní agbára kò kí ń lò ó. Torí wípé tó bá ní agbára, tó bá ní kó máa lò wá ṣe agbára lò. So tó bá ní agbára wá tọ́jú ẹ̀. Ẹ má ẹ̀kan distract. Ó ti gbọ́ mi. Sórí concept kan wà àwọn tó rán yín níṣẹ́. Concept kan wà tán máa ń lò. Lọ bèrè. Òun ló fi jẹ́ pé kò sí láyà blogger tó lè sọ̀rọ̀ wọn. Tán bá gba owó lọ́wọ́ èèyàn gan, wọn ò bí yẹ ẹ̀dá. Ṣùgbọ́n mi ò ní ṣe tèmi bẹ́ẹ̀ mi Ọlọ́run ò ní jẹ́ kí n gbógun ológun mọ́ ti tèmi. Láàárọ̀ yìí ni tí màmá ṣe ń gbọ́ pé èèyàn kan wà lẹ́wọ̀n. Ẹni tí gbogbo yín dẹ̀ mọ̀ tó ti bú mi dáadáa ni. Ẹni tí gbogbo yín mọ̀ tó ti bú mi dáadáa. Sórí àjẹ́ wọn kì í rẹ́jẹ̀ lẹ́nu ẹ̀. Àwọn ará Tom Jones. Ẹ jẹ́ ká gbàgbé yẹn. Nǹkan tí mo kàn fẹ́ fàyọ ni wípé ọmọ tó ṣègbéyàwó. Ǹjọ́ orí ọmọ yẹn kó ṣe báyìí rí. Èrò kún ní wedding mi ju wedding rẹ lọ. Ìwà àgbàyà ojú. Mo tiẹ̀ láìkí pé wọn náà fall victim. Tó bá ti wá débi tó ń lọ. Àtìgbà tó ti wà Nàìjíríà.
kó lè bá mọ̀ pé mo monitor ẹ dáadáa. Mo mọ àwọn ọmọ ní tíátà tó súnmọ́. Mo mọ àwọn ọmọ ní tíátà tó súnmọ́. Ṣó ra àwọn ọmọ ní tíátà tó súnmọ́ yàn ní lè gbà ẹ́ lẹ̀. But fọkànbalẹ̀. Ṣé bá ọmọ mi ni? Ṣé bá ẹ ti lọ́mọ inú mi ni? Kausara, ọkùnrin ni o, obìnrin ni o, ọmọdé ni o, àgbà ni o. Tó bá cut old video mi àbí recent video mi láti push fake narrative against mi, ilé ọ̀gẹ́rẹ́ kò ní jẹ́ kí irú ẹ̀dá bẹ́ẹ̀ kó gbé orí òun ṣe rere. Tí irú ẹ̀dá bẹ́ẹ̀ bá bí gbọ́ ọmọ yóò fojú àtọwọ́ ẹ̀ mọ̀sáré wọn kankan. Ìwọ fọkànbalẹ̀, ìwọ fọkànbalẹ̀. Mo kàn expose yẹ káyé lè bá mọ̀ wípé narrative yẹn ẹ ti build ẹ before the wedding. Ọmọ ọlọ́mọ ṣègbéyàwó. Ẹ ti gbàgbé pé ọmọ yẹn màjèsín ni. Bó ṣe jẹ́ màjèsín yẹn, ẹ mọ̀ pé wàhálà ò kì í jẹ́ kí oyún dúró lára obìnrin. Lẹ́yìn tọ́mọ yẹn ṣègbéyàwó tán, ìkọ̀ọ̀kan nínú yín ẹ gbé ìgbéyàwó yín wá kẹ́ ẹ fi jà. Ẹ gbé ìgbéyàwó ẹ lọ fi ń kọlu gbogbo àwọn èèyàn. Ṣé ti ro the spiritual consequence of it? Jésù ò kí ń dá sọ̀rọ̀ kéèsì irú báyìí o. Ànábì máa ń fold arms ni o. Ìṣẹ̀ṣe gan máa ń wòran ni o. Òun náà ṣe máa ń sọ wípé ẹjọ́ là ń bóògùn rò ká tó sà. Ọmọ ọlọ́mọ tó jẹ́ ìṣègbéyàwó tó yẹ kó wà lẹ́nu fáyàfáyà lẹ́yìn oṣù 9, àwa kan wà lẹ́gbẹ̀ẹ́, dandan kọ́ ni ká ganu síbẹ̀. A nídìí láti bá wọn ṣojú ayé papọ̀. Tínú títí wá bá ti ń dùn sí nǹkan rẹ̀, orí pé ojoojúmọ́ làwa ń gbé nǹkan rẹ̀ ṣe. Orúkọ tó bá wùn kẹ́ pé Lizzy. Ṣé orí Ọlọ́run tó dá mi tó bá ti forúkọ rere kan mi, mo ti wà okay. Wà rí pé bẹ́ẹ̀ ṣe pè mí lórúkọ tó, yìí ṣe pé mo lu jìbìtì rí. Ìnísí ayé mi bí mo ṣe jọmọ ìyá lámàlà tó. Ó fẹ́ dàbí Lizzy Anjorin. Wà rí pé rẹ́kọ̀dù Lizzy Anjorin, rẹ́kọ̀dù mi clean. No forgery, no duping, no stealing, no arm robber, no backbiting, no evil. Láti ìgbà tí mo ti ń kiri àmàlà títí di èní, sórí pé no rape. Bàbá mi ò dẹ̀ mutí já sí gọ́tà. Ìyá mi ò dẹ̀ ya wèrè. Sórí pé mo ní clean record. Mi ò dẹ̀ wá bẹ́ ṣe gbé ogun yẹn tó bó ṣe le tó. Mi ò tí wá sí social media yìí kí wá break down. Kí wá ní lẹ́gẹ́ báyìí. Orí pé kò ṣẹlẹ̀ rí. So fún wa jẹ́ kí n gbọ́, mo gbádùn ẹ. Kí má rí ẹ máa gba judgment lẹ́yìn ẹ. Kí má rí ẹ máa gba judgment lẹ́yìn ẹ. Ẹ máa mú ẹ̀rí fídíò yẹn, ẹ máa mú síta with time and date. Àwọn tó rán yín síta lọ bẹ̀ lọ́wọ́ wọn pé kí ló máa ń gbé wọn sá. Time and date ni. Tán bá ti rojọ́, tó bá jẹ́ court àbí police station. By the time tí bá máa gbé date and time mi jáde. Kò yẹ. Wọ́n máa ń ya sí Man U ní àwọn tó rán yín síta. Lọ bẹ̀rẹ̀ mi. Ṣó ra àwọn tá jọ lọ sí university. Wọ́n á sọ fún ẹ pé idán nìyẹn. Àwọn tá jọ lọ poli, wọ́n á ròyìn fún ẹ. Kí má rí ẹ máa gba judgment lẹ́yìn ẹ. Security ẹ á wà stake inú ayé tó rọ́lọ́pàá máa gbé ẹ. Ìjọ́kíjọ́ tí ń bá rí ẹ, mi ò nídìí láti rí ẹ kí n tó gba judgment. Lọ bẹ̀rẹ̀ ìkan tó gbé ní last week àti over 3 years ni mo ti gba judgment lẹ́yìn ẹ. Tí n bá ti gba judgment lẹ́yìn ẹ, máa tọ́jú ẹ ni. Máa tọ́jú ẹ ni.